Ayoka kúnukún ikú léwé dandan padà gbà wá darúgbó dandan padà gbà wá darúgbó dandan kúnukún ikú léwé dandan padà gbà wá darúgbó dandan. Níṣẹ́ ló rán mi wá o, níṣẹ́ ló rán mi wá, níṣẹ́ ló rán mi wá o, níṣẹ́ ló rán mi wá. Aláyọ̀ká èmi kí mo rárá mi, níṣẹ́ ló rán mi wá, níṣẹ́ ló rán mi wá o, níṣẹ́ ló rán mi wá, níṣẹ́ ló rán mi wá o, níṣẹ́ ló rán mi wá. Aláyọ̀ká èmi kí mo rárá mi, níṣẹ́ ló rán mi wá. Àpọ́nbẹ́ kò rẹ́ o, èyí mẹ́nugun o, àpọ́nbẹ́ kò rẹ́. Láláyọ̀ká ọlọ́jọ́ ìbí èyí mẹ́nugun. Níṣẹ́ ló rán mi wá o, níṣẹ́ ló rán mi wá, níṣẹ́ ló rán mi wá o, níṣẹ́ ló rán mi wá. Aláyọ̀ká èmi kí mo rọra mi, níṣẹ́ ló rán mi wá. Àyọ̀ká gbéra nílẹ̀ odidi okó ọdún. Olúwa ṣèyí gbéra nílẹ̀ odidi okó ayẹyẹ oríkà ọdún. Àṣèyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì ìmọ̀ọ́sẹ̀ lágbára oníbọ̀ rẹ̀. Mama Nisa, Mama Irada, Mama Limu tí ṣọjọ́ bí lò ní mo wá kí kórìjó pẹ́nu ayé. Ó wá ní tètè kú mo rí ojú ọ̀la ní ojú rẹ̀. Aláṣẹ Sayers Gold Skincare tí ṣọjọ́ bí lò ní mo wá kí n gbàgede. Aláṣẹ Sayers Gold Casual. Ọmọlúàbí gbogbo Finland máa gbóhùn ẹnu mi ọmọ ń kó bẹ̀rẹ̀ fún. Aya Lájí Màrúfù, aya Lámìlẹ́kọ̀ọ́ lọ́yọ̀ọ́lé, òkú ọdún òsì kú àṣeyẹ. Aláyọ̀ká máa sàmì àṣẹ pẹ́pẹ́ lọ́mọ owó ṣe nílé àárọ̀. Èrògùn gbódùwọ̀ yìí kọjú kú lágbára Elédùmarè ò ní kọjú kú. Ìgbà ilé rẹ̀ ilé ni. Àyọ̀ká o, àwo ilé rẹ̀ ilé ni. Ilé lobìnrin róṣọ. Aláyọ̀ká máa sàmì àṣẹ. Ilé lobìnrin ra nǹkan ọbẹ̀ lọ́jà kó mọ́ lékún nínú owó ọ̀la ìkún tí ń ṣe bálẹ̀ ọ̀rọ̀ ni. Ó ní báwọn lọ́jà wérewére. Aláyọ̀ká tí mo fẹ́ràn ti fẹ́ kú. Ó ní báwọn lọ́jà wàràwàrà. Ó wá ní tètè kú mo rí ojú ọ̀la ní ojú rẹ̀ àṣeyí sámọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Ó yá ó di ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àyọ̀ká gbéra nílò délé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ onílùú mẹ́ta wọ́n á gbọ́ bí mo ṣe fẹ́ máa kílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ondo ẹ̀kí mògún ará alágbẹ̀dẹ níṣẹ́ láwọn bàbá rẹ̀ Èjìnígbé ará alágbẹ̀dẹ ọmọ àrẹ ìjàjà ògùnṣẹ́ túnde. Ondo bẹ́ẹ̀ lẹ́yìn oníjàjà mọ́ tèmi lèyí máa gbọ́ dídùn ẹnu mi. Ọ̀jàjà ni wọ́n mọ̀ pé yí gbọ́dọ̀ ọ̀la ọmọ rọ́wọ́ o. Ọjọ́ alágbẹ̀dẹ ò bá rọ́wọ́ mọ́ tọlọ́kọ́tà ládàá ni ó mọ̀ rò lọ́nà oko. Ọmọ fínà Àyọ̀ká o, ọmọ fínà ọjọ́ alágbẹ̀dẹ ò bá ríná fín wọn lé jígbọ́kọ́ ejígbàdá nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Èjìnígbé nìyá ọmọ Awórìn tún ran ìrèmọ̀gún ló ti bọ̀ ló bá mi mọ́kọ́ wá. Aláyọ̀ká èmi náà níbọ̀ mú ṣùbọ̀ lágbẹ̀ẹ́dẹ ẹ̀yin lọ máa fo gbogbo idẹ mú mi. Ọmọ amúdà méjì pẹ̀fọ̀n, ọmọ amúdà méjì ṣẹ̀yẹ, ọmọ amúdà sílẹ̀ ogun ẹnu pa nílé bàbá tó bí ọlọ́mọ. Àyọ̀ká o, ó di ilé àwọn yeye tó bí ọlọ́mọ. Ilé yeye rẹ̀ àtọkọ rẹ̀ ibì kan náà ni. Ọ̀yọ́ ọmọ Láàfin Òjó pàṣẹ kẹrẹmádé ọmọ Àtìbà. Ọmọ òpé kí olówó gbowó, òpé kí wọ̀fọ̀ fi wọ̀fà ẹlẹ̀. Àṣé kó lè bá àdìjà. Àyọ̀ká o, kó lè bá àdá pọn ni. Ọmọ ọba aládé yẹrí lérí nǹkan ṣe jẹ. Ọmọ ládé o, ládé Aláàfin ládé, adé aládé ìmúlàgbà fọláàfin. Ọ̀yọ́ ládé kúkú àwọn kówórádé rí nílùú ilé àwọn ọkọ rẹ̀. Tèmi lè yí máa gbódù ẹnu mi. Ọ̀yọ́ ló ní kí arìn kí a ṣan pa. Ọ̀yọ́ ló ní kárí kóyè èèyàn nílé àwọn ọkọ tó fẹ́ ọláya. Àṣèyí sáà ọdọọdún ayọ̀ ló mọ̀ sí dùndúlà Aláàfin Ọ̀yọ́ kúkú ń jó. Àyọ̀ká o, ìwọ tún lọmọ wọn nìbàdàn. Ìbàdàn ọmọ ajóró sùn.
ọmọ àjẹgbín ó ilé-ọmọ jẹ̀gbíjẹ̀ karanfọ́ orí mu ìbàdàn májàmájà tẹ́yìn káwá wájú lẹ́rú ogun oníjà àjàjà kókó wọn nìbàdàn tó lórí ológun ní bàbá ẹ̀yìn ogun oníjà àjàjà kókó wọn nìbàdàn rí tó lórí ológun ní bàbá yín ṣe ọmọ ọjà kan lù kan ò tẹ gbòǹgbò ọ̀nà sómi ṣòro wọjà ìlú Ògúnmọ́lá o ìlú Bíkúnlé olódògbò kẹrin lójú ogun owó kẹmbẹrẹ bíi ìjà àgbàlá Bíkúnlé ti tó kòkó ó sáré àgbàlá Ògúnmọ́lá jòkó lákùbàbẹ̀lù ní ìlọ́nlé bàbá tó bí ọlọ́mọ olúwa ṣe Àyọ̀ká tèmi lè ìyá àyà Lájí Màrúfù Ọlámilékan mama ẹni ọlá mama ìkẹ́ ọlá mama kìkẹ́ ọlá ó ti sọdún èyí náà ó yẹ ni aláṣẹ sayes go skincare sayes go casual ọmọlúwàbí gbogbo fínládì ó ṣèmí sí tó owó tó ọmọ ta yìí kú ti ṣe bálẹ̀ ọ̀rọ̀ orí tẹ́tí rẹ̀ bá ń jámọ́ ní òmọ́ mi kan rárá Jamal tí bẹ nílùú Libya gọ́vnà gbogbo Starlight Club ló ní ìmọ̀ ọ̀bọ̀ nígbà gèdè kí ìmọ̀ kó bẹ́rọ̀ fún ọ ó ní àṣọdúnmọ́dún tí ń ṣe àwa àṣọdúnmọ́dún aṣoṣùmọ́ṣù ní àwa aṣoṣùmọ́ṣù bí ọdún bá dé pèrègbọ́ àmáwọ̀ tutù wálé ayé ó ní kó máa lékún nínú owó ọlá ìkú tí ń ṣe bálẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ orí tó bá níta ló ń dá bí ẹnu tó níta ló ràn bí òwe àdùfẹ́ ọmọṣẹ́wà lèmi ń jẹ́ lúmọ̀rọ́ ni mí lúmọ̀ṣọ́ ajá nígboro lógun máa ṣo ọmọ àfigbóruru ní ológun ẹgbẹ́ ni mímọ́ níṣàbí ọmọ agbòǹgbò àpàlà.